ayé yo èmi bá ní ọmọ yẹn bá ń gbé ejò bẹ́ẹ̀ ni. ìyá kejì wí sí ọ wíkọ mọ́kàn rẹ balẹ̀ ọ̀dọ̀ Olú-Ọmọ Igbomina ìyá kọ mọ́kàn rẹ balẹ̀ gbogbo rẹ̀ gbà kú wa. ọ̀rẹ́ mi èèmọ̀ gbọ́dọ̀ mọ owó ìgbà owó ojú eégún mọ̀ lówó yìí owó yùn ṣiṣẹ́ sí yàá gbà lọ́wọ́ mi lọ́sàn-án kan òru kan bàbá ẹ tètè bá wa yẹ ṣe sí o. fake ni ká káwọn boys lọ bẹ̀ ká lọ jójú wọn ká gbalẹ̀ yín fún yín ká gbalẹ̀. ọmọdé ń ṣe ọ sọ̀rọ̀ ẹ̀ ń kóbọn kọ́bẹ ni ọ̀rọ̀ yóò bẹ nílẹ̀ àbí kán bá wóògùn bàbá ẹ bá wóògùn yóò dájú yóò ṣe wí bàbá mú dọ́dọ̀ báyìí gbogbo tọwọ́ wọn ẹ̀ dálẹ̀ ni. will you keep quiet. ṣé ẹ rí ibi yẹn wo yìí kẹ́ni mọ̀ wóògùn bẹ níyẹn báyìí lóòótọ́ èmi mọ̀ ní ògbẹ́dùgbẹ́dùgbẹ́ láyà ọmọ ọlọ́ta ló láwo yàrá ẹ̀rú ọmọ akàn lọ́jẹ̀. bàbá èmi ló kún bá lólúgbó yìí mo dolúgbó ó bá mi lórí òkìtì mo dolú òkìtì. ọjà yóò kọ́ni mo mí kún bẹ́ẹ̀ yé mu kíní kan yín ọgbóró yìí èmi mọ̀ ní. Ògbómọ̀nà o Ògbómọ̀nà o Ògbómọ̀nà o. You think say you dey wise? Etí sí kẹ́sí àwọn ọmọ tí dùn mí o dùn mí o ẹ̀dàwọ̀ bó bèrè lọ́wọ́ rẹ ni o bó bá ṣe wí bìyìn bá ti ń jagun bá ń bẹ kẹ́ni mọ̀ wí ogun bẹ nìyí agbalẹ̀ yẹn ti agbalẹ̀ yẹn á ṣe lẹ ilẹ̀ yàgbó nà. will you keep quiet. ìlú yìí kọ́ mi ò bá bá kán dálẹ̀ mi padà. mọ́kàn ẹ̀ balẹ̀ sọ ọmọ kìnnì kan báyìí yẹn ń pè ní arọ́tàmì bẹ́ẹ̀ ni wẹ́ẹ̀ nìkan náà yẹn wí tiẹ̀ wí kẹ́mọ́ kó tọ́ọ̀gì lọ bẹ́ tọ́ọ̀gì lọ bo sọ ọmọ arọ́tàmì amọ́ táǹkì wọ́n ti yin sí wẹ̀ mi ẹ̀yin lọ́sẹ̀ bí àyà ni mo ń rọ̀ báyìí. bàbá o.